mo ki gbogbo eyin ara ile o ode odun bi se daada mo ba yin oruko temi oni yi pada iwa lola omade kugbe na ni o mo ndo ni mi ondo e ki mo gun ara jama ibi ti won tin fa gogo ide mu mi lori eto loni laarin wa na le eto koni yi pada eto ni laarin wa ejo eje ka fi ba fe ledu mare nitori oni gbogbo ope to si oba to to ni bi ti nkan o to oba to tun wa to ni bi ti nkan ti to fe ledu mare oba mi to to lori eto na la wa laarin wa leto eto ni laarin wa alejo wa toni okan lara awon opo to gbe sini moro na ni bi e ti se mo gege bi a ti se ma n gbe won wa gbogbo ọlọrun la mọ pe bipilẹ ọtọ opo oni duro gbogbo ba si ti ye teru tomo na lo mọ pe ile ti wo okan lara awon opo to gbe sini moro ni alejo mi loni bi mo ti se so lekan eje ka gboro lenu alejo mi ejo e ba wa so ruko yin fun awon ara le ki e si so ipa ti e n ko e ku dede wo ye ara le aki ni ti aye egbon ati aye aburo mi ati awon to ju mi lo mo ki gbogbo ile lapapo ruko temi ni Abdulmajid Ajao mo je okan ni ara awon to ma n seto bi a se n ya sinimọ nílẹ̀ yìí èmi mo wà ní ẹ̀yìn kámẹ́rà gẹ́gẹ́ bí ipò ayàwòrán adarí ti àwòrán yíyà. Àkọ́kọ́ ná àwọn èèyàn àwọn agent wa tó ń wò wà nílé wọn kì í dá wa mọ̀ ṣùgbọ́n tó bá ní àwọn tó ń jẹ́ kí sinimá jẹ́ wíwò fáwọn ará ilé irú wa yìí àtàwọn bẹ́ẹ̀ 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 tájọ jẹ́ síbẹ̀ la wà ní bíáǹdì kámẹ́rà tó jẹ́ pé à ń jẹ́ kí wọ́n ríwò ló ṣe di wíwò fún wọn lé torí àwọn òkín hat àkìdẹ̀ kì í ṣe lé tí a kọjú mọ́ ni pé àwa fẹ́ yà káwọn ṣó iṣẹ́ wa tó important nínú sinimá kó tó lè jẹ́ wíwò fáwọn èèyàn so kò sí bí wọ́n ṣe lè ṣe tàn ní rí wa kan tó ná fẹ́ yà sinimá so bí tiwa ti jẹ́ nìyẹn. Ọ̀pẹ ni fọlọ́run níbi tí ọ̀rọ̀ dé dúró yìí nǹkan tí mo kàn rántí ni pé àwa náà a kéré díẹ̀ ṣùgbọ́n a ti dàgbà díẹ̀ nínú iṣẹ́ yìí torí tí má ní kí n tọ́ bẹ̀rẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ náà ni pé mo bẹ̀rẹ̀ ní ọdún 1993 ni mo join ṣiṣẹ́ sinimá yíyà so mo bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọ̀gá tó kọ́ mi níṣẹ́ títí orúkọ wọn ni Káyọ̀dé Ọláwálé tí gbogbo èèyàn mọ̀ sí Takè so from there mo bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ mo ti súnmọ́ Kúnlé Adégbìtẹ̀ tí gbogbo èèyàn túmọ̀ sí Bánà so àwọn náà kọ́ wa pé báyìí láti fẹ́ ṣe báyìí láti nù títítítítí so àwọn ẹ̀ṣọ́ náà ti wà níbẹ̀ ta tún faramọ́ àti àwọn ọ̀gá wa kan àwọn irú wọn náà ti kú lé nì kọ́lọ́mbà àfọ̀run kẹ́ wọn olúmọ̀gà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n ṣàpọ̀ then àwọn bíi Bàtúrè náà a ti súnmọ́ wọn láti ilẹ̀ ìgbà ti kéré tó torí a lè fi tàwọn yẹn torí tí mání ọ̀gá kan ló máa kọ́ mi níṣẹ́ irọ́ mi tanra mi nítorí ẹni tó mọ̀ yìí ó mọ̀ yẹn so àwọn ọ̀gá mi pọ̀ lóríṣiríṣi tó yẹ pé mi lè kà wọ́n tán. Ti bẹ́ẹ̀ lè rántí ṣùgbọ́n ọlọ́run á mú wa ìkọ̀ọ̀kan náà là ń lè rántí nínú àwọn iṣẹ́ tá a ṣe tó ti jáde bóyá ti pẹ́ náà ni àtẹ̀lé ìtẹ́mọ́ lè rántí awòràwọ̀ látọwọ́ Murphy Afolabi. Láti ijó tí a ti ń bírí ìfẹ́ ọ̀ fìfẹ́ ràn sí mi débi pé ọ̀ ráyè tèmi. Bọ́ọ̀lù ṣe mọ̀ àti pé kí ló mú ọ máa sọ ohun tó ń sọ lẹ́nu. Bíbí bí n bá sọ fún un pé mo fẹ́ wá rí ọ́nlé ọ́ sọ fún mi pé ìwà àti owó ni ẹjọ́ ń rèmí kan bẹ́ẹ̀ ni dákun sí ìwọ̀n rẹwà ni àbí ìwọ̀n ò dá tó lọ́mọbìnrin ni
ibidun ma je nton bi to ronu gba on ko lobe ti n ba so pe na lo njo lori omi oni lo ki ru ewa ni ti n ba so fun won pe emi ati owo ni ya njade a njade ni ko si ronu re o ma je nton ife emi re ti jina ju debi ti o ye ka to ma mu ara wa bi agidi ka to le ma rira wa o da ti n ba se olori ibi to n lo ma binu soto mo ti e binu ju gbogbo e lo oni ni o oni dola ya Qui a mo die sin seje mi ni mo lo mo party te si jakun ni mo mu pe ki mo de tagbangba ori e ni akasingba ori e ni akasingba e gorere gori e ni o ori e ni akasingba o ori wo bi ere ko gbe mi de o gbe mi debi rere mo esin aye lori nfi mi se kiri emi o mo ri ru eleyi ri ori wa so mi deri ti won pa ro mo kiri ori e ni akasingba ori e ni akasingba debi re mo asase iran mo lagidi se won ro ko le po fo ko do fe ko bi o wa ni wo eleda iya mi o ni je oku nbe bi to ku si lode un omo o se ni se ni se wo ki lo fo pe le to wa yi mo e jale mo si pe alaya ni o tu lu gbadde kan lo fe ilu to di pe o ti jale o si ri dandan ko ji ese re ah mo jale wo to ba ko to lorun jewo ori bi to ku si lo wa un e wo e mo je alaago jina eh ta ba pe lori mi esikesi ya ba ni nbe e je wo ko ju ko o e da na su jale Ori Adetu lati owo Victoria Ajibola. Kojú lọ̀rọ̀ wà. Káàbọ̀. Ṣo wá rí wípé bálọbálọ àbọ̀ ń bọ̀. Mo sọ fún ẹ lọ́jọ́ sí wípé oore a máa wọ̀ tó re. Àsìkò láti san oore tó ṣe fún mi lọ́jọ́ sí ló wá dé báyìí o. Kí ló fẹ́ ká ṣe gan-an fún ẹ ní pàtó? Ẹ ṣeun ìyá, mo fẹ́ kẹ́ ẹ gbà mí lágbàtàn ni, mo fẹ́ kẹ́ ẹ gbéjà mi jà, mo fẹ́ gbé san àbájì lára aládé ńlá, mo fẹ́ kẹ́ ọba rí ìbí ó mọ̀ pé gbogbo igi ló ṣe é kọjú gùn, igi ọ̀gẹ̀dẹ̀ nìkan ni ò ṣe fi wàdùwàdù gùn. Káre ọmọkin, àwọn àyà náà ti ṣetán láti ràn ọ́ lọ́wọ́. Nítorí bí a rí ìbí ṣe ń tẹlẹ̀ báṣubáṣu, inú àwọn àyà ò dùn sí i.
inu gbogbo eniyan ni o si dun si won ni enu are ni la fin kan meje owo are ni la si fin tun are ni se amo iwo na lo sise na fun ara re o emi ajiji owo ko gberu dori igi kon le dagbo se be erun kun o le rin na titi ko lana iye saanu mi bi iji ba nja awa la nta ko soji bo tin lo be la n ba o lo igba yi lari ibi o wa gba ipi eye jeye lo eyan si je eyan lo pelu awo a si mo gba wo mi tori woni be ni emi la fin baba mi lo wa di amura wa emi ni eya meji jasa be iku ni ki si sarun ebo iya aye leni ko mo pa mi tori mo digunugun to ba pa mi aye re oni gun awon iya mi ni omo pa mi tori mo da kalamago to ba pa mi aye re oni kale won ni omo pa mi tori mo di tete re ori ope je re ko pa mi awon ku meko ta lo ko lede na to fi ro ko si mede pe ina baba ta lo pon olopo to fi so wo to won to waju mi me ba won ya mi ni awon atapa jori ati fun jedo awon ofun ni lati esi si gori de ni lowo eni wo o ye kin po ni amoro si ku ninu kon mi ti mo fe bo so mo ro pe won do si ni tele amo wa foran wu kan lati owo lapis olofin lati owo olapis ani awon ise kan na ton so lori DSTV bi je meji. After all, we've just gotten to Aji. What could possibly happen out here in the middle of nowhere, right? And Mama says she did turn to bed for night and pursue children. If she catch you, she go chop you. You know where her house is? Are you with my money or not? Thanks for the help, matron, but I'm going to see my grandmother. Have you asked her what decision? There are still things one cannot explain. Jemeji. Number one, nkan temi n ti fe so fun won ni pe elomi to ba wo titi a wo pe ise ta n se boya ise oniranu loju ti won but loju awa la mo bi ti ise n gbe wa rin de bi ti mi ti ro pe mo le de laarin ogun odun en ti mo le ro pe mo le joko ti temi na ti n wo loke bayi ise ti gbe mi kolu to je pe pelu e gbogbo ba se n pade kaluku wa ni ku e na ni emi na wa po pe oga pe mo wa sise temi emi o na wa npo t'olorun gbe won si so o da bi igba tun kere ni igba tun kere ni arin 1985-86 ta ba lo cinema house iru ibadan bi bayi awon le wa si baba talam bi cinema ni agbowo abi cultural center to ba je time odun ta ba wa wo film a ma ri awon papluwe ogabelo a ma ri gbogbo won
kini e ma mo won lo nkan ni mi ro pe mo le lanfani ati sumo won ngba ta se ta wa kere won ngba to pe mi no abere mo ti ri pe mama wo pe ah gubi temi ma wo ngba yen lo nkan pe oga bi le no a joko ti legbe ati ma jo joko awon so emi o ro pe eyan ma ri iru ise yi to ma ni ko sanfani nbe ko mo ma se to en do ba ni ko mo ma se o da npo ko o fa wo agbo omo yan seyin nitori ipo ibi tolorun lo ma de laye ko mo so aimoye bomin ta ti ro pa le de ibomin ta ti e ti ro pa le joko nbe abi ise ta ti se no nibi won ba ta ti se amo bi ta ti fode pe lori ise na ni so amo ta ti ba soro so amọran demi ko ma fa eyan ni pe akoko te ma lo nfe se o ma je en to laforiti to ba laforiti to ba de ni focus pelu oga to ba konse ko ma du lati te jamba pelu oga e pe o nfe ti oga o subu ko na le raye lo ko ma ni lokan ko fokan se sin oga e bo se ko sin so to no ba ntesu aju a pada debi to to fe awon to fe se cinema na ko se pe ka kan rowo ka kan ko wa di cinema ka ti cinema ka bi lipa ti mo se so ko fara balẹ ko lo sin oga e kan ge ko bo se nse ko le understand so no to fi ara tun ko fi ara sin oga e so ibi ti o na ro po o le de olorun le ti de be ni nti o je pe o na ni great laye pe o n pada se cinema so opolopo ko si nkan ni ta le eko ti a le kon po pe a n se cinema a n ba won jade awa na so eyan ma ni te n ba ti e je omo ti omo ton ba ton le to na tun re to to ba de di cinema mora a fe lare so na a fi kun a fi gbera e debi tolorun ba fe ko di laye e. Ngba to daju wa mo ton ba je na fe fi run se ti awon daju wa mo even ko elomi o ma password caption igbe o je ko lo wo won ni time ati joko but awon tolorun ni kon ni fe wa won ni fe wa o but ta lo opportunity ati ri nkankan gba lowo eni kankan ni paro ni ti o mi gba nkankan ri lowo eni kankan pe nitori pe àwọn gbogbo fíìmù mi òun wá fi kankan ránṣẹ kò ṣẹlẹ rẹ ọlọrun náà ló máa ràn wá lọwọ ṣùgbọn mo bìlí pé ẹni tọlọrun bá lò fẹ lò láti fi ràn wá lọwọ á ràn wá lọwọ nínú kó ṣe ó lè ṣe alábàápàdé orúkọ cream lórí kínní tó bá fẹ rí kúrú yẹn tó bá mọ pé òun nífẹẹ ó mọ bó ṣe lè gẹẹtì ẹ tú orúkọ tó tiẹ rí yẹn because mo mọ̀ pé bí nọ́mbà ẹni yẹn ò sí nbẹ̀ producer tó produce film yẹn wọ́n máa fi nọ́mbà ẹ̀ á rí nọ́mbà ẹnìkan nu film yẹn tó lè sọ pé ah ok ohun tiẹ̀ nífẹ̀ẹ́ ni yìí òun wo sí ọwọ́ ẹ̀ òun dẹ̀ gbádùn ẹ̀ ok jẹ́ kí òun ṣe ìrànlọ́wọ́ tọ́lọ́run bá ràn sí nǹkan tí mo mọ̀ pé ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ pé ó fẹ́ ràn yàn lọ́wọ́ tó bá máa jíṣẹ́ á jíṣẹ́. Ẹ̀yin ara ilé ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu ọ̀gá wa Mojeed Ajao ẹ wò ó iṣẹ́ ọpọlọ ni àwọn aráabí ń ṣe ẹ má máa jẹ́ ká máa fi ẹnu ẹ̀gàn pé tiwọn iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe wọn ò ṣeré rárá ẹ ṣàrí bí a ṣe ń lọ bí a ṣe ń bọ̀ láti àárọ̀ ẹ sì ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ti àwọn náà bí kò sáwọn kò sí fíìmù kò sí ohun tó ń jẹ́ sinimá àwọn gangan ni ó ń ya àwòrán sinimá tí wọn ò bá sì ya àwòrán sinimá kí ni a fẹ́ máa pè ní sinimá ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa gbóríyìn fáwọn náà gbogbo àwọn tó wà lẹ́yìn ìtàgé yìí ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ipa tí wọ́n dìmú nínú sinimá àwọn gangan ni òpó tó gbé sinimá ró ẹ jẹ́ ká máa gbóríyìn fún wọn ẹ jẹ́ ká máa yẹ wọn sí ẹ̀ẹ́dẹ̀jọ́ nítorí ọlọ́run àwọn caption wa caption list wa ẹ má jẹ́ ká máa forward ẹ̀ kí a lè mọ orúkọ cream kọ̀ọ̀kan kí a lè máa gbóríyìn fáwọn náà ẹ̀jọ́ nítorí ọlọ́run iṣẹ́ yín ò ní í dìṣẹ́ ẹ kò wá ní ju báyìí lọ lórí ètò wa lónìí alàgbà wa Mojeed ẹ̀jọ̀ ǹjẹ́ tí a bá tún pè yín lọ́jọ́ mìíràn ṣe ẹ máa jẹ́ wa.
gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ orí ẹnu iṣẹ́ náà lẹ máa bá wa tó tẹ bá ti ní ó yá wa bá kí ló dé àwa náà ni ti yí náà. Ẹ ṣe àdúpẹ́ ẹṣẹ́ ẹṣẹ́ lọ́pọ̀lọpọ̀ àgbẹ̀ mi ti wá ṣetán báyìí ó ń rèlú ìdáró àlùkò mi ṣetán ń rònú ìkòsùn lékeleke èmi gbéra fòyà olódi ilé ẹlẹ́fun èmi ọmọ yín náà ni orúkọ mi ò tí ì yí padà ìwàlọ́lá ọmọ adékùgbẹ́ pẹ̀lú àṣẹ lọ́wọ́ lẹ́dùmarè èmi ò nílò ẹ̀lọ́ ìjà tó lọ tí ò dénúbú ẹ̀yin gan onílò ẹ̀lọ́ kọ̀ọ̀kan tó lọ tí ò désàlẹ̀ odò nígbàkigbà tí a bá tún máa pàdé láyọ̀ ló máa jẹ́ ó dàbọ̀.